àṣà Yorùbá. Nígbà tí ó ti di ìgbésẹ̀ àwọn ọmọ ìgbésẹ̀ àwọn ìlú wa, máa fi ọmọ yìí lọ́mọ wọn. Máa fi àdúgbò tẹ̀lé ní bí àtẹ̀lé ìlú tẹ̀lé ní bí. Àwa tí a bá wò ó ṣe ọmọ á lóyún lájú ẹgbẹ́ tí á dìde. Àwọn olùkọ́ ní o, àwọn òbí ara ẹ̀ ọ̀rọ̀ ayé ẹ̀ náà ó tẹ̀lé mi. Ẹ̀yà ìgbé wọn ló ti ṣe ìyọ̀wọ̀ yìí. Ẹ̀sọ̀ ẹ̀ bá mi dúró ẹgbẹ́ káwọn báyìí ní wọ́n ẹ̀ ẹ̀jẹ̀ kí kò sí ẹ̀yẹ. Àwọn tí a bá wọ̀ ní wọn ló ń múra jù ẹ̀jẹ̀ kí wọ́n lò sí ẹ̀yẹ. Àwọn tí a bá wọ̀ ní pé ọ̀rọ̀ bí ọlọ́run tẹ̀ wá ọlọ́run tẹ̀ wá o ẹgbẹ́ jẹ́ kí wọ́n fún ọmọ wa láti ṣe sẹ́yìn yẹn o. Àwọn tí a bá wọ̀ ní ọmọ bí ló ń múra jù ẹ̀jẹ̀ kí wọ́n sẹ́yìn yẹn. Ẹ máa tò ẹ tò ó ti dìbò lẹ́nìí ó ti dìbò ẹ máa tò ẹ tò.